So you will report to the mother of the husband. That is the in-law to in-law problem. Sometimes it is like that. Say, àwọn òbí rẹ̀ wọ́n ṣe dáadáa sí mi, àwọn òbí rẹ̀ ò kí mi. If the òbí rẹ̀ ò bá ṣe dáadáa sí ẹ, ìwọ náà ṣe dáadáa sí wọn. Ẹni tó bá ti mọ̀ pé òun fọ́mọ nílé ibì kan, yóò mọ̀ ṣe dáadáa sáwọn ilé ibẹ̀ yẹn. In fact, ní kò ságọ̀ kankan bì kankan téèyàn bá ti ń ṣe dáadáa sí àwọn ilé ibi téèyàn bá ti fún wọn lọ́mọ àbí ilé ibi téèyàn bá ti fẹ́ ọmọ. Àwọn yẹn gan ó transfer ìfẹ́ tí ìwọ ń ṣe sí wọn yẹn. Wọ́n transfer ẹ̀ sára ọmọ ẹ̀. Yóò jẹ́ kọ́ ọmọ ẹ̀ náà kó jọ wọ́n lójú. Àmọ́ ọmọ tó ṣe pé òun gan kò fẹ́ rí ìyá, kò tiẹ̀ fẹ́ kán ìyá kankan sọ̀rọ̀ níbì kankan, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ káwa náà lè mọ rí àwọn ọ̀yọ́ ọkọ wa. Tá a bá ti rí pé a ti ráwọn ọ̀yọ́ ọkọ wa, ó ṣe díẹ̀ ká pe àwọn ọkọ wa. Kí ló dé? Why? Mama is not coming around. Àrí mọ̀mọ́ kan wà oníwà mọ̀mọ́ rẹ ní ṣe bí mọ̀mọ́ tiẹ̀ ni kì í ṣe mọ̀mọ́ mi ìwọ náà lọ bí wọn. Then you go to the mother. Mama, we have not been seeing you. Hope no problem. Mo ní fún yín sinmi díẹ̀ ni ẹ mọ̀ fún wa sinmi díẹ̀ o. Àfẹ́ rí yín, we want to see you. Good, do good to them. Whether with the knowledge of your husband or not, if you have things you can give to them, stretch your hands to them, and that will create concrete love between you and the father-in-laws, the mothers-in-laws. Then most of us we should read the Holy Quran. We should be versed in the Holy Quran. We know what the Quran is saying, like our brother Alaro is telling us, that we didn't need to know our religion. We should not have comparison. Some people come from bad homes and they want to be your friends. They want to tell you about evils they do to their own mothers-in-law, so that you too can copy and do the same. No. You don't allow people to tell you bad things to the way you treat your in-law. You should, if you want to be friends of good Muslim sisters, who you will come together to know more about Islam, to establish better Islamic families. Like Brother Alaro has said, all of us will become mothers-in-law. And if you treat your mother-in-law badly, your own daughter-in-law, that is the wife of your son, will come to treat you even worse, more than what you do to your mother-in-law. If you don't want this, you should be careful about what you do. We should be time conscious. We are Muslim women. We should know how to manage our time. Part of the management of home is managing our time. We should know what to do and know what not to do. Then if our husbands instruct us on certain things, they know better than we do. That's what still stands. Ar-rijalu qawwamuna 'ala an-nisaa. You see, when God is stressing anything in the Holy Quran, He has reasons for it. God stressed it that He has made our husband umbrellas over us, so that these men will protect us. It's not that we are subordinates to them. We are partners in progress. We are meant for one another. But at least in a home, somebody has to be a leader. The way Allah has arranged it, the hierarchy, is that our husbands are the leaders. Then we are to guide our children. Then both of us, the husband and the wife, are to take care of the children and the extended family at large. If you are the quarrelsome wife that you quarrel always, you should take note that your children are watching over you. Whatever you do, they emulate. If they can't do it immediately after you do it, they will go out and display some of your acts. And if friends are asking them, they say, this is how my mother shouts. This is how my mother quarrels. This is how my mother does this, and that is speaking bad about Islamic home. We Muslims are the models that other people should copy, should follow. We should not look outside, especially on the issue of these films. We allow our children to watch, to overdo it. Some children will be in the sitting room up to around 1, 2 a.m. while the parents are already sleeping. We should not allow this. We should know what type of films our children are watching. Some of these things can bring problems to our homes. They can bring problems to our homes. Then when our parents become aged, we need to take good or better care of them, because they will be behaving in certain ways that you won't expect. You have to tolerate them.
Some of the things you should think about is that Quran has said it, that time it will be diminishing return. That some of the things they will be doing will be like child's play. And you should try and accommodate whatever they do and pray Allah to protect and guide them as they have done unto you when you were young. After all, what you are doing to them now, you know. What they did to you, you didn't know. So they could have caused harm to you, but they didn't do that. So I ask God to be our guide, and I pray that this kind of organization and program will continue for Muslim brothers and sisters, so that you continue to enlighten us about Islam as a whole and family members specifically. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Allahu Akbar. We thank our mother too for that very brisk and concise contribution she has made. May Allah subhanahu wa ta'ala reward her abundantly. She has been our mother. Anytime we bank on her, wallahi, she's always there for us. May Allah always be with you and always be there for you. Now, I think we have gotten the message, but I want to crave our indulgence. Like I said, it is a deliberation. In a sitting where you have a leader, our father, our guest speakers and scholars around with us, they are leaders. You don't take exits until you allow the leaders to permit such. We want to have few contributions, not just ordinary talk we want. We want to have a resolution. I said it earlier that Doctor has given us the broader things of it all. As regard the issue of matrimonial in Islam, how we resolve it generally. The emphasis was driving down to the issue of mother-in-laws and wives. Our mother has equally talked in that respect, and virtually all the items listed by doctors, I think it has treated everything we need. We pray Allah to reward them abundantly. Now, we'll be going to our father. Bàbá wa tí wọ́n wà láàrin wọn látàárọ̀, mo sọ fún wa mo ní bàbá ni wọ́n kọ́ àwọn doctor wa ni wọ́n kọ́ àwa náà. He is my doctor, he is my ọ̀gá, he is my everything too. A rí pé Ọlọ́run kẹ́ wa ní Islam tọ́lọ́run fi ṣẹ́rú àwọn bàbá ìkókù fún wa láti pé ká gba ìrírí látọ̀dọ̀ wọn. Bá a sì jòkó yìí náà, tabala àjọ mọ́lẹ̀ ní àbọ̀ àti bàbá lọ́la. Bọ́lọ̀ ń bá dẹ́mi wá sí, Ọlọ́run kó dẹ́mi wá sí. Tọ́ lábẹ́ bẹ́ẹ̀ tá a bá ṣe fún àwọn tòlẹ́jú 15 minutes síwájú sínsìn, a fẹ́ gba contributions díẹ̀, a sì gba questions lórí àárín tí à ń gbéyẹ̀wò yìí, in tó dé lóde òní, tó fi di pé àwọn obìnrin ò fẹ́ ya ọkọ ńlé, àbí àwọn ìyá ọkọ náà wọ́n á máa sábà ṣe èyí tó kọjá làǹgbà míì, àbí àwọn ìyá ìyàwó bó ṣe wà ní gbàǹjà náà ló wà ní àbàtà. Ìyá ìyàwó, ìyá ọkọ, àwọn méjèèjì, àwọn ọmọ tí wọ́n jẹ́ ọkọ àti ìyàwó, wọ́n yìí sábà fẹ́ rí wọn mọ́. Kí ni tó dé bàbá? Ẹ dákun. Ọlọ́run járe yín pẹ́ bàbá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله وكفى والصلاة والسلام على المصطفى صلى الله عليه وعلى آله وصحابه وسلم وبعد. lẹ́yìn kíkí tí gbogbo àwọn olùsọ̀rọ̀ tá à ń ti fi ìkẹ́ ọlá Ọlọ́run ìkẹ́ àti ọlá Ọlọ́run tá à ń ti kíra wa, èmi náà fi tèmi náà kún. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìgbà yóò máa yí náà ni, yóò máa yí náà ni títí tí ó fi yípo tán. Ìyá ọkọ, bàbá ọkọ, ìyàwó tá a fẹ́ láti ìran kan tí a kò mọ̀, wọ́n ti sọ fún wa ní ọ̀rọ̀, lẹ́kṣọ́rà wa ti sọ fún wa, background ọ̀pọ̀pọ̀, àmọ́ kí ni ṣe sí ọmọ tá a fẹ́, kí ni ìran ẹ̀, kí ni wà wọn, kí ni wọ́n fi tọ́, àmọ́ asáhùn bí a ti rí ni. Ọmọ òní bá pẹ̀lẹ́ ìyá rẹ̀ ńlẹ̀ kó sí aṣọ rẹ̀. Àwa tí à ń fẹ́yàwó tá a jọkùnrin, àwa la gbọ́dọ̀ ní ẹ̀kọ́ nípa obìnrin tá a fẹ́ fẹ́, àbí ká kó lákòótán nípa Islam.
bóò ni Islam ṣe ní ká hùwà bóò ni anabi sallallahu alayhi wa sallam bóò lòun náà ṣe lò láyé pẹ̀lú àwọn àyẹ̀wò ẹ̀ àti àwọn òbí àwọn àyẹ̀wò ẹ̀. wọ́n ní túláàsì yìí ó jẹ́ máa wá gẹ́gẹ́ bí ọkùnrin torí gbogbo intanet ń gbé kalẹ̀ ń ar-rijalu qawwamuna 'ala an-nisa gbogbo nǹkan ló kó sí lábẹ́ ó níwọ̀n àbábẹ́ sí àsìkò gbà má ọkọ ni ó máa sọ fún ní ó kọ́ ìyàwó lẹ́kọ̀ọ́ bá a ti hùwà ní bàbá rẹ ó ti di bàbá mi nínú Islam bil musahara pẹ̀lú ìjána àná ó wà ní ipò ọ̀wọ̀ àpọ́nlé ìbùkún àti kádìfẹ́ǹdì aburú fúnni tí a bá tilẹ̀ jẹ́ àna ara wa bàbá àyàwó mi ìyá àyàwó mi kò ní fẹ́ kí aburú ṣe mí bẹ́ẹ̀ náà ni bàbá tèmi pẹ̀lú ìyá tèmi kò ní jẹ́ kí aburú ṣe ẹnìkankan nù èèyàn àyàwó mi ntí àná mìíní ni tí Islam gbé kalẹ̀ ọkọ ni ó máa wá kọ́ ìyàwó bàbá mi ó ti di bàbá rẹ gẹ́gẹ́ bí bàbá rẹ náà ti di bàbá tèmi bí mo ṣe lè ṣe fún bàbá mi òun náà ni ìwọ náà gbọ́dọ̀ ṣe fún bàbá mi bí ìwọ ti lè ṣe fún bàbá tiẹ̀ àti ìyá tiẹ̀ bẹ́ẹ̀ náà lọ gbọ́dọ̀ ṣe fún bàbá tèmi àti ìyá tiẹ̀ torí pé a ti transfer rẹ̀ díra wa bó fẹ́ bí jẹ́ pé relationship yìí ẹ̀jẹ̀ ni àbí ti ìfẹ́rẹ̀ ni Islam ó ti sọ di nítorí nípa òun ní ogún ló fi tọ́ síra wa kì í ṣe pé wọ́n bí apò bẹ́ẹ̀ nìkan bá kọ́ kú ẹnìkan jogún ẹ̀ ìjogún yìí kí ló fà á òun náà ní ìfẹ́ra wa ló fà á tẹ̀jẹ̀ ọ̀tọ̀ ìfẹ́rẹ̀ náà ọ̀tọ̀ fún di eléyìí ọkọ òun ló gbọ́dọ̀ ní ẹ̀kọ́ Islam láti lè fi kọ́ ìyàwó ẹ̀ bí a ṣe tò ilé wa èmi ní bàbá ìwọ náà ní bàbá mo níyà ọ̀níyà sábàdà kó ìyá wa kú sábàdúrà kí bàbá wa kú káwa lè máa gbádùn là túláàsì ọgbọ́dọ̀ kọ́ ìyàwó yẹn nítorí ọ̀fẹ́ ni òbí òní sálẹ̀ kò ṣe òbí pàápàá jùlọ obìnrin bí bàbá ọmọ ò bá lápọn bàbá ìyàwó rẹ̀ bí ò bá lápọn ìyá ìyàwó rẹ̀ yóò sọ àpamọ́ dìgẹ́ bá ti dá wọn wọ́n ti sọ ọ̀rọ̀ obìnrin fún wa. ìwọ jágbá èmi ò jágbárò eléyìí ò ní àdẹ̀dẹ̀ bàbá rẹ̀ sọ fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. ọkọ yẹn ní ó lo ẹ̀kọ́ yóò sì lo sùúrù yóò sì lo àfaradà yóò sì lo ìfipẹ̀lẹ́kùtù bá ìyàwó lò nítorí pé òun àti ìyá rẹ̀ bákan náà ni wọ́n. àmọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀kọ́ ọ̀rọ̀ Ànábì Muhammad sallam bá a ti gbé ayé náà lọ́wọ́ máa fi kọ́ ìyàwó yẹn gbogbo irú behaviours tí ìyá ọkọ rẹ̀ máa ń lò sí ọ gbọ́dọ̀ fi bá lò tó o bá fi bá lò àkọ́kọ́ ná ayé yìí kọ́ nìkan ní ó dàrú ọ̀run náà ó dàrú kún nítorí pé ìwọ náà ó ní ọmọbìnrin tàbí ọmọkùnrin tóun náà gbéyàwó wọ́n ti sọ́lẹ̀ kan kàmá tùdínù tùdán ìgbà tá a fi wíńkà là á fi san ọ̀nà ti kọ́yàwó lórí ẹ̀gbọ́n àwọn kan yìí òbí mi arajọ́ ni kò gbọ́lù pàápàá jùlọ obìnrin kò gbọ́lù kò mọ kí ni ti ń lọ ìtọ́jogún làwọn ń hù níwà ẹ̀yin sì ní ẹ̀kọ́ Islam níwọ̀n àbàtì ẹ ní ẹ̀kọ́ Islam ẹ tún ní ẹ̀kọ́ ọgbà òdo òní tí a lè fi kúnra wọn tí a fi rí ayé lògbádùn ẹ̀yin ni àmọ́ bàbá tó bí ọkọ rẹ ọ̀ ìyá tó bí ọkọ rẹ àfa àwọn ògbó kùrú ó sì fẹ́ láti fẹ́ ọmọ wọn ọgbọ́dọ̀ ọmọ bọ́ọ̀sì bá wọn lò tọ́ọ̀ fi ní tara wọn kó lu Ọlọ́run ìwọ obìnrin àwọn máa fẹ́ tajúra ìyá wọn tó dé ń sìn ọ sọ bàbá àyàwó àbí ìyá ọkọ yóò fẹ́ máa nígbà tí
obìnrin yìí wọlé ọmọ mi kí ni ṣe kí ni kúrí tí ọmọ mi rí gbé ṣe kò rí nǹkan gbé sẹ́lẹ̀ o ó ti yẹ kó kọ́lé gbogbo ẹgbẹ́ ẹ̀ ní lo mọ́tò ó ti yẹ kó lo mọ́tò ǹjẹ́ ọmọbìnrin yìí ǹjẹ́ kìí ṣe pọ̀ ní òrùn ọmọ mi báyìí ọmọ ọ̀rá kẹ̀kẹ́ tẹ́lẹ̀ o kótó fẹ́ o yóò wá dìde kọ̀ pé yóò máa ka ẹran sísàsùn kí lẹ jẹ lánàá níjẹta ńkọ́ tábà nípa ẹ̀ ń ṣèǹjì ẹja tútù ẹ̀ ń ṣèǹjì ẹ̀sìn panla ẹ̀ ń ṣèǹjì panla ẹ̀ ń ṣèǹjì ẹ̀sìn ẹran nẹ́mà tí òkú èkó wà òkú èkó màmá ó wà ṣéyàwó rẹ ní rọwọ́ fẹ́ họ́rí fa nígbà yẹn ọkọ ló máa báwo ló ṣe fẹ́ lo pátìsì wo ló ń fi bá lò tí òfin ní ti ara àyà ìkọsẹ̀ ìyàwó náà tó sì ti fura pé yes bí ọkọ mi ti rí ni òun fẹ́ hùwà láti ṣàfihàn pé ìyá ọkọ yóò dáa ó mẹ̀díà ọ̀jà wọ kẹsẹ̀ kan èmi lè fara dalẹ̀ o ìyá yẹn ti ṣe tiẹ̀ ó ti ṣe tiẹ̀ o kọjá kan náà ṣe tiẹ̀ o ọkọ ló á máa bí ó ṣe play role tí òfin ní ti ara àyà rẹ̀ kọ lọ lóhùn látara tí ìyàwó ń sọ fún tí ń kọ òní ọmọ báwo lọ ṣe máa lò èyí tó yẹ kókó ọ̀rọ̀ ńbẹ kò sásìkò má àsìkò aláàláwà yìí àwọn tá a jóbìnrin ẹ̀kọ́ ọlọ́run òní ẹ jẹ́ kí a try láti mà tá a bá mà àwọn ẹlẹ́kọ̀ọ́ ti pọ̀ tí wọ́n sì tún ní ìbẹ̀rù ọlọ́run tí wọ́n sì rẹ́dì láti lo ẹ̀kọ́ wọn àbí láti ná fún àlùmí ká máa bẹ̀rẹ̀ kí ló tọ́ kí ló yẹ ká ṣe pàápàá jùlọ àwọn ọkọ ìyàwó and then àwọn àyàwó ilé ìyá ọkọ mi bó ti rìn ẹni tí ọlọ́run ọba ò fún lágbára kó ìyálé tó jẹ́ pé láàrin ilé fámìlì náà ni wọ́n ń dìrọ̀ mọ́ bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ kẹrẹ́ ìyá ọkọ gbọ́ irú ọbẹ̀ tẹ́ bá ṣe ò ń gbóòórùn ẹ̀ gbogbo tẹ́ gbé wọlé ń rí ẹ̀ sì rí bòmí lọ ọ̀rí lèmi rẹ́ǹtì bèlè kọ́kọ́ ṣe ṣẹ́ẹ̀ nílò ayé ṣẹ́ẹ̀sì fẹ́ fi kí ẹ fi ayé bọ̀ ọ̀run jẹ́ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ sọ eléyìí oná máa lé ìdè sókè máa bi àwọn àfa bọ́ọ̀ ní ìgbésẹ̀ ọkọ ìyàwó àti àwọn ìyàwó tó ìyá ọkọ mi tí wọ́n fi ṣàdáwò ní àṣírí bí lọ bọ́ọ̀lù àti ṣe ó ní tí wọ́n máa sọ fún ẹ nípa bá nàbì tí ní ká ṣe nì bọ́ọ̀lù tí ní ká ṣe nì gbogbo àjùlọ sùúrù yá ayyuhal ladhina amanu isbiru ba'da a'udhu billahi minash shaitanir rajim yá ayyuhal ladhina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. ẹ̀yin tá ń jẹ́ mọ́mìnì ọlọ́run pé ọkùnrin ó pé obìnrin lábẹ́ yá ayyuhal ladhina amanu ẹ jẹ́ ká ní àfaradà fúnra ara wa fún tí ó máa ṣe wá tẹ́nìkan ò rí tọ́jú pé àwa làá máa rí nǹkan tí ń ṣe wá làá sì máa fi ara dá nǹkan tí ń ṣe wá ẹja ní sùúrù tó wasabiru ọkọ àtìyàwó fìtínà la jẹ́ fúnra yín torí ẹ̀ mara yín rí ẹ̀ hèrè yín láàtàn ìwọ ọ̀lẹ̀ papọ̀ ìṣiṣẹ́ ọ̀lẹ̀ papọ̀ ntí ń dùnmọ́ ní dùnmọ́ ntí ń dùnmọ́ wọ̀ ní dùnmọ́ wọ̀ ọlọ́sìn ẹ̀ bàrẹ̀ yín lò wọ̀jálná ba'dakum li ba'din fitnatan atasbirun wa kana rabbuka basira àwọn bíi tí ọlọ́run ti gbogbo ntí mẹ́sẹ̀lẹ̀ àá gbọ́dọ̀ máa tó ọ̀nà lọ́sọ̀dọ̀ ọlọ́run tá a bá fẹ́ làádọ́ ẹ̀ ó ní fìtínà ló ń fi wá ṣe fúnra wa ó wá béèrè pé ṣé ẹ gbà bẹ́ẹ̀ ṣé ẹ fara mọ́ ọ̀dàkùn ẹ̀yin ya wa sáré ni tó kọ̀ fọlọ́n pé àmì ìlè faramá yẹn kẹ àmì ìlè gbà yẹn kẹ irú ọlọ́run ní o àbárí náà ọkùnrin tó béèrè àṣìṣbìrú bó ń ti ṣe nu apá kan yín gbẹlápá kan yín ọkọ ìyàwó ìyá bàbá ọmọ ẹ̀gbọ́n àbúrò ó ní fìtínà ló ń ṣe fúnra yín fìtínà ló ń ṣe fúnra yín ẹnìkan ò lè satisfy ẹnìkan láíláí ìyá ọkọ pẹ̀lú ìyàwó ọmọ bàbá ọkọ pẹ̀lú ìyàwó ọmọ ẹ lè gírí àmọ́ kí ló ń fẹ́ kẹ́ ẹ ṣe sábìrù
tó gbogbo wa náà àá lò dìgbà kan náà ni lè wọ́kítẹ́ máàlù ẹni bá wọ ọlọ́run apẹ́ ẹni bá wọ ọlọ́run àyà ọ̀tàn wá dá okùn tó ń sẹ́sẹ́ ojú ọlọ́run kọ́ lọ́gbà ọlọ́run ni ẹ dira yín mú ẹ fira yín ṣera yín inú òfira yín ṣera yín yẹn òun náà ni yónú ẹ̀mí ọlọ́run wà ẹ falẹ̀ ìkórè mi ẹ kà gbọ́n tí mo wí ni ẹ sì tẹ̀lé ibẹ̀ náà ni ó fa ọ̀là fún yín ọlọ́run mọ́sá jẹ́ kálá sùúrù ni ó sùúrù ní àlè yí padà bọ́lá ti ṣe nǹkan nìyẹn wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. After which we take 1 or 2 questions. Àwọn questions kan wà mí ti yá sí pé topic lecture mi va seminar mi ni question tó wà níbí báyìí ọlọ́run kò kó wa mọ̀ ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Nítorí àkókò tó ti lọ ẹ má bínú Yorùbá lèmi ó sọ àwọn Dr. Alaro àwọn náà gbóyìnbó dáadáa èmi gbóyìnbó látòrí àwọn Dr. Alaro fi dórí àwọn bàbá wa tó ń sọ̀rọ̀ kan yìí Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀. Tọ́pìkì yìí kẹnu gan because we are talking of Muslim home. Okay, ẹ má bínú. Àkọlé kìíní ó kẹnu gan nítorí wípé ní ọ̀rọ̀ nípa mọ̀lẹ́bí mùsùlùmí òun là ń sọ. Eléyìí tó ṣe wípé ní ó ń sọ báwo ni àwùjọ ó ṣe rí. Tí mọ̀lẹ́bí mùsùlùmí bá da àwùjọ ó da. Nítorí pé nǹkan tọ́lọ́run ní kí àwa ṣe nílé ayé nìyẹn àwa lọ́lọ́run fi ṣe gíláàsì táyé gbọ́dọ̀ máa wò gẹ́gẹ́ bí role model. Unfortunately gíláàsì ó dà pé ó ti sán. Alákọ̀ọ́kọ́ àmọ́ kí ni reality ọ̀dọ̀ wa ń bí. Theory kọ́ ló solve family problem wa ní Nàìjíríà ń bí báyìí. Ọkọ ìyàwó pàápàá nílọrin ń bí báyìí àwọn mọ̀lẹ́bí wa wọ́n fẹ́ràn à ń kógbá lọ léṣe ilé ìyàwó ká máa kọ̀dí sáwọn onílù ká máa bá wọn dáná òkú nǹkan mọ́ra wọn. How do you shield your wife from them? Àwọn ìyàwó wa báwo la ṣe fẹ́ protect ìyàwó wa kúrò tí àwọn òbí wa tí wọn ò fi ní rí wa gẹ́gẹ́ bíi pé Abdulrasaki tó ìjọ́tọ̀ sáà ti fẹ́ ìyàwó ìdélédé wàhálà àgbà kò lọ gbé wa bá wa. Tí wọn ò fi ní ìwò pé àwọn boríborí wọ̀nyí kọ́ńkínà. Nítorí náà brothers àwọn àgbàmọ́ra kan wà tó jẹ́ wípé ní wọ́n ní kíyàwó rẹ̀ ó wá sóde pàkéńké. Alájẹ ìdákùn ẹ̀ mọ́ bínú ọláhun gan ó ní kinní kan tí mo fẹ́ kó wá bá mi ṣe ń lé. Àbíá a ní programu kan lọ́la ẹ má bínú ẹ dákun ṣe pé fùlùsì náà ní kinní wa ń bí báyìí. Ọ̀ tọwọ́ bá kò. Bí ò bá wá sí àwọn ibì kan wà tó jẹ́ pé ìwọ lọ́ọ́ lọ fẹ̀mí ara rẹ di pẹ̀lú àwọn ìjẹ́ bẹ́ẹ̀ torí kò tí ì yé wọn bàbá and gradually òun là á fà wọ́n dé position yẹn tí ó fi yé wọn ẹja fi yé òun lẹ̀ wàhálà ṣẹlẹ̀ láàrin ìwọ àtìyàwó rẹ ọgbẹ́ pa ó dilé wọn ẹ wá kìlọ̀ fọmọ yín o. Obìnrin ṣe ọ́n lè fẹjọ́ sùn ìyá rẹ̀ ọ́n fẹjọ́ ọ̀ka sùn kànú. Ẹ̀gbọ́n nǹkan tó yẹ Ọlọ́run wí ni Ọlọ́run ní wà in khiftum shiqaqa baynihima fabahathu
ahakaman min ahlihi wa hakaman min ahliha in yurida islahan yuwaffiq Allah baynahuma. ẹ̀yin tẹ́ jẹ́ mọ̀lẹ́bí tẹ́ jẹ́ kíní tẹ́ bá rí tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin fámílì, ẹ gbé àwọn ọlọ́pọlọ pípé, àwọn afẹ́nifẹ́re èèyàn, obìnrin kọ́ o. Brothers, ìyá ìyàwó rẹ kọ́ náà ní kọ́ lọ fẹjọ́ sùn, nítorí pé sentiment àti emotion ló máa ń gbé obìnrin. Ìwọ náà wo gbogbo egungun àyà rẹ̀ ló yọ yìí, báyìí kọ́ la fọmọ yìí lẹ̀ fún ọ. And sisters, look, the life is not a bed of roses. Ìmọ̀ kan àtúndùn, ìjọ́ tá a jọ mu gàrí ń bẹ, ọjọ́ tá a jọ jẹ tọ́kí ń bẹ. A gbọ́dọ̀ máa lọlé lọ máa rojọ́ wà láti jẹ tá a jẹun. Ṣé bí ọgbọ́ pé nílé ànábì náà wọn ò rú náà fún bí ijọ́ mẹ́ta dẹ̀bí inú wọn ń jẹ. Sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ pọ̀ àmọ́ ẹ jẹ́ máa ju ní bọ́ndù díẹ̀díẹ̀ báyìí ni. Eléyìí nìkan wá kọ́ pabambari àdánwò tó wá bá wa ní ìṣèjàmá o ní ọ̀rọ̀ polygamy. Sisters tó bá ti wọlé brother kan, alhamdulillah Ọlọ́run ti bẹ́ mi ṣe ná, to hell with the other sisters. Onórọ̀kọ rẹ̀ má làwọn filẹ̀. And the statistics tó wà in the world lẹ́ni ó sọ fún wa wípé ní ẹ̀yin obìnrin, especially people at the marriageable age, ẹ pọ̀ ju àwọn ọkùnrin lọ. Now nítorí wípé ní má làwọn afẹ́yàwó mi wọlé ijó wàláì obìnrin mi ọkọ rẹ̀ ò ṣẹ́rí. Ẹ̀ṣẹ̀ yọ kan tọkọ rẹ̀ ẹ̀ṣẹ̀ tí ò sì lè foríjì tá kí á mọ Ọlọ́run fi dé òní kó fẹ́yàwó lè. Eléyìí ń lọ da lérú sí, ó sì ti gbàgbé pé wọn náà láwọn àbúrò, ọmọ nìwọ náà sì ń bí wọn. Kálọ́mọ tiẹ̀ ní bá ń bẹ́ ń ta tí ò rí ọkọ fẹ́, kí ló fẹ́ ṣe ń parẹ́. Allahu Akbar. Sisters, reality ẹ wo gbogbo àwọn ọkùnrin tá a jókòó ìwà láìlè tó bá gba kámú ni 99% ọkùnrin ló wà polygamous in nature. 99%, in fact mo wà mild pẹ̀lú 1% tí mo fi kalẹ̀ yẹn ni. Ló wà polygamous in nature. Tẹ́ ẹ̀ bá wá jẹ́ ká ṣe legally, á ṣe illegally. Wálé ya'udhu billahi min dhalik. And that is why tó fi jẹ́ wípé ní ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tẹ́ ẹ bá gbé pé brother náà ó ń yọ ṣe nǹkan, ìwọ lọ ti débẹ̀. Nature ọkùnrin ẹ lè pamọ́ lára, bó ti jẹ́ wípé ní nature owú obìnrin náà àwa náà ò lè pamọ́ yín lára, a kàn máa manage rẹ̀ ni. Ẹ já ronú dáadáa o, ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣe subhanallah subhanallah oh Allahu Akbar tẹ́ bá gbọ́ pé sister kan lọ fẹ́ Christian, àmọ́ when the sister nígbà tó ń ráre advice ọkọ rẹ̀ kó lọ fẹ́ o. Sisters in Islam sì ni wá àbí sisters in Islam ò ní wá. Sister tó wá jẹ́ wípé ní ọkọ rẹ̀ tiẹ̀ wá lágídí ó wá fẹ́ wọlé tó wá di wípé ní òun náà wá ń bá jà ní jojoojúmọ́, kọ́kọ́ x-ray rẹ̀ wò látòkè, ṣé sister yẹn ṣó ṣẹ̀ ẹ́? Kò kúkú ṣẹ̀ ẹ́. Ká ló wà ń ta ni sister lágbájá ẹ máa họ́ gara yín ẹ máa dìmọ́ra yín ni, àmọ́ àgbákò tó ṣe náà ni wípé ní ó wá fẹ́ ọkọ rẹ̀. So ẹ dákun ẹ jẹ́ ká wo àárín yẹn wò, ọ̀rọ̀ pọ̀ ń bẹ àmọ́ àsìkò sí. Our brothers ẹ dákun ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ìyàwó wa. Àìfi polygamy threatening ìyàwó pé ńgbà tó ṣe dáa èyí sì fẹ́ lómi ilé ọ. Ìwọ náà ẹ ṣe Muhammadu
sallallahu alayhi wa sallam bí ìyàwó rẹ wọ́n expect ìyàwó rẹ kó dẹ́ jẹ́ bí Khadija àbí kó wà complete 100% submissive. òun làwọn doctors àwọn bàbá ti sọ fún wa lẹ́ẹ̀kan from different backgrounds lẹ́ti dìde and kùdìẹ̀kùdìẹ̀ tẹ̀sìn ń gbọ̀n dànù díẹ̀ lára wa ibi tí ẹ̀sìn gbọ́n tiẹ̀ nù dé ọ̀mọ̀ ọ̀n láti fojú àánú wo àárín yẹ̀ wò a rọra máa tira wa lọ díẹ̀díẹ̀ ẹjẹ́ a lè resolve rẹ o we can't resolve it we will only be managing it bí doctor ṣe sọ ni a máa manage ara wa títí a fi lọ pàdé Ọlọ́run ni. Assalamu alaikum. fún ní tẹ́sì báyìí bẹ́ẹ̀ ṣe ń sọ lọ yìí ẹlẹ́mi ò tún délé yóò wá di another version pé ń gbọ́ Ọlọ́run tẹ̀ wá gbà wá náà Dr. Nasiru ní àwọn sísà ń bẹ́ ń ta yóò wá rántí pé sísà kan bẹ ní báńkì tó ń kí ń jò ní tó sọ tó fún un ní káàdì ó sún káàdì yẹn náà ni. wàláyì afẹ́ bẹ̀rẹ̀ program yìí láàárọ̀ yìí ni mo receive call kan ní obìnrin kan sọ fún mi pé ọkọ òun kéde tóun ní ó máa ń wá yẹn ọkọ ẹ̀ ló train ẹ̀ o àmọ́ ti fẹ́ báyìí òun dẹ̀ ti ń kúrò nílé báyìí bí n bá pè òun ò ní gbé call mi o kí ló dé and they were living very happily before. ó fẹ́ ẹni tó fẹ́ fẹ́ ṣèkejì ó nígbà wọ́n láti ìmáàlì tó ti pé 5 years ó wá lóun fẹ́ fẹ́ ẹnìkan láyé ẹwà bí àní gbé kọ́ lóyún tẹ́ bá pè mí o. àwọn issues yìí wà topical tó já sí pé these are contemporary issues tí a fẹ́ máa discuss bó ṣe kéré mọ yẹn ó ti da ìmọ̀ye lérú kódà ó mú ìyá ọkọ mi àlákà mẹ́ pé ó fẹ́ lomi àhá àláyà alámùmọ́ni kàlákọ̀ ọlọ́run máa ń tó dá mẹ́ni ọlọ́run ló dá ọkùnrin ló dá obìnrin a ti gbọ́ justification lẹ́nu àwọn àgbàlagbà àsìkò sí níta ṣe máa ń hàn jù wá pé tá a bá let's be Muslims ní tá a wù í láàrin yìí ẹ jẹ́ mùsùlùmí wàláhì mo sọ ń bẹ̀rẹ̀ rọ̀ mo ní àgbo mẹ́rin tó pè pé bọ̀ wá mo wá pé ẹnìkan nígbà tí ẹ pè kan ló wà ń bí bẹ́ẹ̀ bá dé disappointed ẹ má tí ì wá ni wọ́n fi di past 11 tó padà dé yìí bàbá ti dé ní 10 á ti ní ample time láti discuss issue yìí dáadáa ẹni pẹ́ sì fi padà tó wa mọ́ torí pé ẹ̀tọ́ náà ó ti ń wọlé àwọn ìbéèrè wà ń bí tí a fẹ́ sáré mẹ́nubà tí wọ́n dáhùn ní ṣókí àmọ́ àwọn míì ń bẹ jẹ́ pé next week inshallah ní Maika ní Sunday next week program yìí máa wáyé ní every month pẹ̀lú àṣẹ lọ ẹ máa rí text messages á sì máa rí ìpolówó lórí rédíò every month báyìí la máa gbé àwọn ọ̀gá wa wá tí wọ́n máa bá wa sọ àwọn topical salient and delicate issues báyìí tó ti da ìmọ̀ye ìgbìmọ̀ ẹ̀mọ̀lẹ́bí àwọn tí wọ́n jọra wọn nínú ìbéèrè ní wọ̀nyí sà àkọ́kọ́ ni pé nípa ọ̀rọ̀ mother-in-law tí ìyá ọkọ bá jẹ́ tí ò fẹ́ gba ìyàwó tíṣà máa ń complain tí máa ń hàlákà ẹ̀ tó máa ń fẹ́ fún ní public disgrace kí ni kí obìnrin yẹn ṣe kwẹ́sàn yẹn dúró bẹ́ẹ̀. ẹlẹ́ẹ̀kejì ni pé ìyá ọkọ tó bá jẹ́ sí pé tó ní bídíà ni tó fẹ́ràn tó wọn ò ka kíní kan sí bídíà súnà ìyàwó ọmọ mi já lọ ṣe báyìí ní yìí màmá bídíà ni bó o ní ìyá ajíyà tó bá ní súnà báwo ló ṣe lè ṣe ní àárín yẹn. ẹ̀tọ́ tó wá fẹ́ rápẹ́ náà ni ọkọ tí obìnrin fẹ́ tó disguise bí mùsùlùmí dáadáa tí wọ́n wá wọlé tán tó wá di pé àfáàfẹ́ ya wòlíì ọ̀sán gan tó ṣàfẹ́ ya nǹkan kí nǹkan bóò ní kí obìnrin yẹn ṣe ìkan wá fẹ́ jọ díẹ̀ sà bí a kì í fi iná sábẹ́ torí a fẹ́ suspend àwọn tó kù. etí afẹ́fi sábẹ́ ni pé ìgbà wo ni obìnrin lè marry àbí ló yẹ kọkùnrin marry nfa tọ́pìkì míì ni entirely tẹ́ kí ó kẹnu gẹ́gẹ́ bí àwọn tó ṣiṣẹ́ lẹ́ẹ̀kan yẹn ẹ jẹ́ kí a gbọ́ àǹsà lókè àwọn ti ìyá ọkọ ìyá ìyàwó yìí náà. alhamdulillah wa sallallahu ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi ajma'in. adúgbò fún ọlọ́run lẹ́ẹ̀kan sí àlékún kí ọlọ́run àti àánú rẹ̀ kó bá ànábì muhammad sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi. ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó dáhùn béèrè yìí òun ni àwọn bàbá ti sọ àwọn dókítà náà sọ and before that àwọn màmá wa àwọn náà sọ. ọ̀rọ̀ ìṣesí láàrin ìyá ọkọ pẹ̀lú ìyàwó bó ti rí ni ẹ̀rí tí wọ́n ti wí kalẹ̀ yẹn
bọ̀dì béèrè tẹ́ni wá béèrè ni pé ìyá ọkọ tó wọn tiẹ̀ fẹ́ rí súnà ṣẹ́rí yẹn alhamdulilayi ọlọ́run sọ Dr. Nasiru lẹ́sàn dáadáa wọ́n ti fèsì ẹ̀ ẹrù yìí ṣe ẹrù ìyàwó ọkọ tí ó fẹ́ yàwó wọlé tó sì mọ́rú ìyàwó tó fẹ́ tíyàwó náà rí bó ti rí lójú ọgbà láti fi ọ wàláyà àmánà ní lọ́dọ̀ ọlọ́run o. anabuwa Muhammad sallallahu alayhi wa sallam ẹgbọ́n tá anabi wí anabi ní istawsu bin nisa'i khayra fa innakum akhastumuhunna bi kalimatillah aw istahlaltum furujahunna bi kalimatillah. àṣẹ ọlọ́run ìyà ọ̀dọ̀ ọlọ́run òun lè fi mú àwọn obìnrin yìí kú lábẹ́ àwọn bàbá wọn. bọ́bá ikọ́ lọ́run ṣe ní ìdàkejì kò sí ń tà sí àwọn ìlú tó sì rí bẹ́ẹ̀ ń bẹ láyé lónìí o. bẹ́ẹ̀ bá délùú kan tí wọ́n ń pè ní láfíríkà ń bì náà wọ́n ń pè ní Comoros Island Juzurul Qamar. ọkọ ní lọ kó bá ìyàwó wọ́n ní bẹ́ẹ̀ ń gánà náà. nígbà tó lọ́wọ́ wa tó ti wá bẹ́ẹ̀ nínú Islam àmọ́ Ọlọ́run wá pé gbogbo wa pé àṣẹ Ọlọ́run lè fi mú àwọn obìnrin yìí kúrò lábẹ́ àwọn bàbá wọn. òun la sọ lẹ́ẹ̀kan a gbọ́dọ̀ wá ti obìnrin kalẹ̀ sẹ́nu àwọn kòkò àti kìnìún nulẹ̀ wa wọ́n máa wá gbà sí yìí wọ́n máa gbà sọ́hùn. ìwọ ọkùnrin responsibility rẹ ni. ìwọ ni ọmọ bó ṣe fàyà di bí dókítà ṣe wílẹ̀ kan tó gbé wọ́n ló mú kó lé wọn. ìwọ náà mọ̀rọ̀ àlàyé tó ṣe kalẹ̀ fáwọn òbí rẹ ọmọrú ọgbọ́n àtòyé ibi tí ọba yẹ kọ́ lọ kódà practical solution ní dókítà wí fún wa ní tọ́pọ̀lọpọ̀ wèé mọ̀ á bẹ̀rẹ̀ nkọ́lọ́hún ó bùkún àpò wa. àwọn yẹn wá Nàìjíríà kì í ṣe lọrin nìkan dókítà wọn ò bùkátà wa jẹ lóúnjẹ lóde o sáti kó nǹkan kalẹ̀ bẹ́ẹ̀ nìkan bá ń bínú pé àṣì ní rí ìyàwó rẹ̀ tó ti fi 5,000 kọ́dà kò ní pé kọ̀ wá àti mọ̀ pé wọ́n ráyè àti iṣẹ́ wọn lọ́gbà bẹ́ẹ̀ òun gan ní ọkọ̀ ọmọ bá yín wá justification fáì wá yín eléyìí náà já fi kúnnú approach wa ìwọ náà sì máa ń tó ń lé lọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀ lọ́lọ́run ọkọ̀ sí ti ń gbé lọ́dọ̀ Ọlọ́run kọ́dà máa dà níyẹn sírú owó tó náà nì pé kí wọ́n fi èmi àtìyàwó mi lẹ̀ kàṣe ń tọ́lọ̀ fẹ́ ni Ọlọ́run ọmọ fún ládàá yìí ń lọ́tọ̀ in essence ni pé eléyìí ṣe solution táwọn obìnrin ọmọ wá fúnra wọn o tọ́ba ìpele bàbá rẹ̀ lọ́wọ́ kóun náà wá solution sí àwọn èèyàn rẹ̀ tí wọn ọba ní jẹ́ ó ṣe tọ́lọ́hún àmọ́ náà lẹ́yìn òun yọ̀ǹda fún yín kí wọ́n kú lábẹ́ àwọn òbí tiwọn kí wọ́n wá bẹ̀yìn nílé àwọn òbí tiyín bẹ́ẹ̀ ṣe wá ní dẹ̀wọ́n lẹ̀ fáwọn kìnìún èèyàn àwọn kókó responsibility àwọn ọkùnrin ni kọ́dà ń bẹ nínú tọ́lọ̀ ń lé bí yàn bẹ́yìn ọba carry out ẹ̀ wallahu alam náà. bẹ́ẹ̀ lọ́wọ́ ọkùnrin lọ́wọ́ torí pé ìyá ọkọ lẹ pé kì í ṣe ìyá àyàwó òun ní ọmọ bí ó ṣe strike balance gẹ́gẹ́ bá ti wílẹ̀ kan láàrin ẹ̀tọ́ ìyá tiẹ̀ àtẹ̀tọ́ ìyàwó rẹ̀. ìyá ọkọ lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà Ọlọ́run wájú àwọn bàbá wa tọkọ wa ń kéwù láti ń sọ yìí kò sẹ́tọ̀ lọ́kọ ọmọ ni lọ́wọ́ ìyá ọkọ kódà kò sí lọ́wọ́ bàbá ọkọ bàbá sòdodo ọ̀rọ̀ lọ́kọ ìyàwó ni àwọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀ni mo rò pé dókítà náà ló wí lẹ́ẹ̀kan gbà máa bá yẹn kọ́ mi gbogbo àwọn àṣàkáṣà ni. ok máa padà sọ yẹn náà àwọn prof rán mi létí nísìnyí ok ìyẹn báwọn ẹ dákun ní kúkúrú tọrọjọ ti lọ àwọn ọkùnrin la níṣẹ́ ṣe púpọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ṣòro táwọn ìyàwó wa ń fèsì ẹ sì já bẹ̀rù Ọlọ́run
torí pé ilé tiwọn kí wọ́n wà ilé tiwa ni ìyá ọkọ lẹ pé bàbá ọkọ ni ìwọ ló mójútó àárín yẹn. Wọ́n wá ní èyí tí málàmù ọ̀rántí mọ́ àwọn prọ́fù ẹgbẹ́ àwọn prọ́fù ọ̀gbọ́dọ̀ gbàgbé nǹkan. Wọ́n ní irú èyí tí málàmù sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run kó ṣàánú wa torí pé ó wà very pathetic. À ń rí lóòótọ́ kìí sọ̀rọ̀ theory lásán tó ṣe pé ẹnu bá a ṣe ríra wa tá a jókòó yìí kọ́dà àwa gan-an bẹ́yà dókítà náà ti fọ́ọ̀lù sírú ẹ̀ táwa gan rẹ̀kọ́mẹ́ndì brọ́dà yà brọ́dà kìíní èèyàn dáadáa ni òun súnà ní ìgbà àwo ni tí sísè ó kó sí i lọ́wọ́ tán tí ó wàá di nǹkan míì eléyìí tó bá rí báyìí nínú sharia Islam ara tí àwọn kan ò fẹ́ kẹ́ ẹ mọ̀ tí wọ́n ń dáwọ́ bò nìyẹn o. Bágbára obìnrin ọba gbé mọ́ pàtàkì jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn the only instance of hulu tó ṣẹlẹ̀ tó wà recorded láyà nẹ́gbà Muhammad sallallahu alaihi wa sallam ntọ́fà ni arákùnrin náà là ń pè ní Thabitu ibn Qais radiyallahu anhu. Ìyàwó Thabitu wá complain fún Ànábì pé kò sí tí Thabitu fi ṣe wọn o gbogbo ojúṣe rẹ̀ ní í ṣe àmọ́ òun bẹ lọ́hùn òun bẹ̀rù kóun má kọlu gbọ́ ọlọ́run bóun bá remain lọ́dà Thabitu. Ìyẹn ló fa kúlù obìnrin lẹ́tọ̀ọ́ àti pé kọ́kọ́ yọ̀ǹda òun àmọ́ májẹ̀mú kan náà ṣẹ̀rí àgbékalẹ̀ fẹ́lẹ́ yìí wò Ànábì ló wí bẹ́ẹ̀ atarudina alayhi hadiqatahu qalat na'am n tó fún ọ ní sàdá kí sọ́ọ́dà padà fún olùtìyá obìnrin tó bá ti mọ̀ pé látọwọ́ òun ni yọ̀ǹda mi ò ti wá ẹnu sàdá kí sọ́ bọ́kọ̀bá lòun ọgbà túláàsì ní kọ́ da padà ẹ̀bùn kọ́ o ẹ̀yin mọ́ra bàtà fún njọ́ tí njọ́ mọ́kọ́ lọlé wọn kọ́dà àyà rẹ̀ yẹ báyìí lọ́gbà lọ́wọ́ mi ojúlẹ̀ lélẹ́yìn lédè Yorùbá ẹ̀yin ìyá wẹ mẹ́jẹ wọ́n yẹ̀yìn jẹ ojúlẹ̀ nu òun náà sì ti tẹ̀lẹ̀ tútù àbí èyí tó lẹ́tọ̀ọ́ nìkan òun lè dá máa ká sínú envelope yìí ọgbẹ́ 10,000 náà wọ́n sì fi bẹ́ẹ̀ àbí 20 ọlọ́run ó sì 10,000 20,000 dáǹkẹ́ padà fún un àmọ́ ká wá pé o ti wà ń bẹ o ti wà ń bẹ tí ọba tó obìnrin lọ́rùn mọ́ pàtàkì jùlọ lórí ẹ̀sìn ọlọ́run ṣẹ̀ríà Islam fọ́bìnrin lẹ́tọ̀ àmọ́ àbẹ́lọ́run kírú eléyìí má bàa ṣẹlẹ̀ òun náà ní gbogbo òjókòó tí maika àtàwọn organisation mi ń ṣètò ní kí n tún pẹ́ padà síbi mo ti bẹ̀rẹ̀ bọ́tẹ́ rí i pé tá a bá lọ gbogbo ẹ̀ pọ̀ gbogbo òbéèrè yìí ọ̀dọ̀ ẹnìkan náà gbogbo ẹ̀rọ mọ́ òun làwọn ọkùnrin ẹ dákun ẹja bẹ̀rù ọlọ́run ẹja bẹ̀rù ọlọ́run látara àwọn obìnrin wa tá à ń fẹ́ a lè tara wọn èèyàn lè tara ìyàwó rẹ̀ wọ náà o báyà àwọn àfọwọ́tì máa wúyíhun dáadáa pé ẹ má tara òbí yín wọ náà ẹ má tara èèyàn lè bí a bá ṣe àbòsí fún ìyàwó rẹ̀ ó lè tara obìnrin náà wọ náà o ọlọ́run kọ́ má jà tara àwọn òbí wa ṣẹ́ lọ́hùn kọ́ má jà tara àwọn obìnrin wa náà ṣẹ́ lọ́hùn kọ́ má jẹ́ yín náà tara àwọn ọkọ yín ṣẹ́ lọ́hùn Allahu ta'ala a'lam. náà kò ẹ̀rà àsìkò nígbà wá láyè láti gba ìbéèrè mọ́ àmọ́ àgbà kínní kan tí mo mọ̀ pé gbogbo wa láànífẹ̀ẹ́ sí nínú àwọn tí wọ́n kọ̀wé ránṣẹ́ sí mi ń bí báyìí ẹnìkan ní lẹ́yìn tó ń gbọ́ wá sí ìmọ̀ ọkùnrin àbóbìnrin mi ò mọ̀ ó ní àmọ́ márèjì òun ti ń bírèkì lọ́wọ́ òun wá fẹ́ kán bá ń bẹ lọ́hùn kọ́ ló má jẹ́ ó bírèkì mọ́ pé wá sí tó ń gbọ́ yìí ẹ̀mí òun tuntun ṣe díẹ̀ kán bá ń bẹ lọ́hùn tí ilé yẹn ti ń fọ́ díẹ̀ díẹ̀ kọ́ lọ́hùn bá ń plásítà ẹ̀ padà náà bàbá. àmín nínú ní túkẹ́ pẹ̀lú ògo ọlọ́run ọlọ́run kọ́ máa ṣe yóò kọ́ balẹ̀ rẹ̀ máa ṣe yóò kọ́ àwọn aráalé balẹ̀ rẹ̀ máa ṣe ọlọ́run ní túlẹ̀ náà ká àtìlẹ́ gbogbo wa náà bí hakki la hawla wala quwwata illa billahi aliyyil azim la hawla wala quwwata illa billahi aliyyil azim la hawla wala quwwata illa billahi aliyyil azim wa sallallahu ala muhammad wa ala alihi wa sallam.